Omo o e pa dagba o Omo o e pa dagba o e ba mi ki mesi ku orire Omo o e pa dagba o Ode omo mode o Ano Oluwa po omo longe omo laweri yaweri bodidi oni soji le yi soji re Eni odun balaye eja baru won so pe eniyan todun ko ba loke epe o to ka baru won po fayo ibi ojobi ba se beru la bomo obo Oluwa lo sa oda to yato laarin abo anu Oluwa po ma loge oku ojo ibi omo to dara bi egbin alajo ibi ti ran le iwo le mi nke si gbin ni bi ata ileke omo dara o dejo agole yi ju nbe nle ni aborode oke leyin alani oninu re to mo wa wu apo be ko re mi le o ijinjin moji mo bo dupe so ranti ojo iya bere si o le bere ojo baba sare kijo kijo ojo ebi ori mu mi won gbagbe omo toto ki gbogbo aye to tura eniyan to laro jile ni ndupe ojo ibi eni o mori Oluwa lo le ranti ori Oluwa se anu Oluwa po le o eni gbe mi ni ya pon be ko re akoti kan do mi alagba jugba ta ko wora to ni kokoro olori oba laaye lola eleyin ju oge omo re amulara bi olo abito bi afara oyin ku kale anu da olobirin egan ni e e wa ramada yi lo mu le rewu mi inu re to ni lo mu le yin ya mi lara lo anu po si ajo otuku seyin o ya sare bo dele baba re kadija omo won lagbagbe akoko o ti de russia tan dakun mo gbagbe ile ota ibayomi iyanu Oluwa re ti pada bore omo re omo akaye mo di abare ile o omo alawari yawari gbokun omo alawari yawari godindi oni be bere mole kimi mega meri gogo eyin re mo iralila eti awo ya para deja lo omo anuta mo re run musin omo ajeko balegbe olodo yi soro eyun omo ajeko balegbe olodo yi se yeude kare goyemi omo to ki papo bi obe tapa ni sale kuku Eo, baye ban jaye wo ni ba won te, ewe ape lo ni ope, ododun la rorogo, ododun la rawusa, ododun la romobi lori ate, oni daruka fe bi lagbara Oluwa, iwo ni lugbadi aisan. Agbe tin gbere pade olokun, aluko tin gbere pade olosa, ori dere tin gbere pade Oluwo, ko gbere pade iwo lola nabi yi salala Jesu Olugbadi. Oyo je ko ni je le lola Olorun oba. Ya be bo temi to mo lo jare mo mo ni yo account mo ka yo gaji o jare olojo ibi o wajo kadija ti o wa longe wajo